iṣẹ́ tí mo fẹ́ fi lẹ̀ yìí ẹ má fi yànyàn jẹ. Tó bá yàn ẹ́ jẹ, òun ló wà fún. Tán lo ọwọ́ agbára lé ẹ lórí, òun níṣẹ́ náà wà fún. Ẹjọ́ là ń bóògùn ro. Tó o bá fi yànyàn jẹ, tó o fi rẹ́yàn jẹ, ó kú ẹ, ó kú Ọlọ́run. Ọlọ́run á ṣèdájọ́ fún ẹ. Ìdí tí mo fẹ́ fi mú iṣẹ́ yìí wá lónìí ni pé ó ní bàbá kan tó ṣẹlẹ̀ sí ládùúgbò mi. Ilẹ̀ tó rà tó ń kọ́ lọ díẹ̀díẹ̀, wọ́n gbà á lọ́wọ́ ẹ̀, wọ́n tà á fún bàbá olówó. Bàbá olówó gbé lọ ilé ẹjọ́ ní straight pé ó ń dún mọ̀húrú mọ̀húrú mọ́ òun, ó fẹ́ gbẹ̀mí òun. Òun á fi àjùlọ, òun á fi hàn án, òun á jẹ́ kó mọ̀ pé olówó yàtọ̀ sí tálíkà. Ọ̀rọ̀ yìí ta sí mi létí. Mo wá ní bàbá wàá gba ilẹ̀ padà. Ó yá, lọ bá mi mú nǹkan báyìí, lọ bá mi mú nǹkan báyìí wá. Kí ni nǹkan èlò tẹ́ ẹ máa lò? Òun náà ń pè ní tó bá kọ̀la, tó bá dọ̀la, akọ̀la, tó bá dọ̀la, akọ̀la. Ọ̀sán pẹ̀lú òru kì í pàdé. Òun tó gbé ẹ lọ ilé ẹjọ́ yìí kò ní yọjú sí ilé ẹjọ́ títí wọ́n á fi dẹ ẹjọ́ náà nù. Nǹkan ní á padà jẹ́ tiẹ̀. Kí lẹ máa lọ bá mi wá? Ẹ lọ wá iṣu, ẹ ra iṣu, kẹ́ ẹ wá sun tèpotèpo, ẹ sun iṣu náà kó jóná tèpotèpo. Ẹ lọ ra aṣọ funfun bí ọ̀pá kan àbí ìlàjì ọ̀pá. Lẹ́yìn yẹn, ẹ máa lọ bu yẹ̀pẹ̀ ọ̀sán, ẹ máa bu yẹ̀pẹ̀ òru. Yẹ̀pẹ̀ ọ̀sán, ẹ tájẹ̀tì aago kan gérégé, ẹ dúró sínú òrùn báyìí, aago kan gérégé. Òjìji yín, shadow, á bá yín dọ́gba. Ẹ rọra bẹ̀rẹ̀ báyìí, ẹ bu yẹ̀pẹ̀ náà, ẹ mú ẹyọ atare kan sí, ẹ ta kókó ẹ̀ síbì kan. Tó bá tún dòru ní dédé aago kan nínú òṣùpá, ẹ dúró tí òjìji yín, shadow yín tó bá ti tún bá yín dọ́gba, ẹ tún bu yẹ̀pẹ̀. Ẹ bẹ̀rẹ̀, ẹ rọra bẹ̀rẹ̀ lọlẹ̀, ẹ bu yẹ̀pẹ̀. Ẹ tún ta sínú pẹ̀lú ẹyọ atare kan sínú ibì kan. Lẹ́yìn yẹn, lẹ́yìn ìgbà tí ẹ ti bu yẹ̀pẹ̀ yẹn, ẹ wá lọ wá òkú igi tó ti gbẹ nínú oko, ẹ pa èpo ẹ̀ díẹ̀. Òkú ọ̀pẹ tó ti kú, tìmọ̀tìmọ̀ ẹ̀ tó ti kú, ẹ gé díẹ̀ lára ẹ̀. Ó yé yín bẹ́yẹn. Ẹ wá lọ sí etí odò, ẹ bu yẹ̀pẹ̀ etí odò, odò tó ń ṣàn, ẹ bu yẹ̀pẹ̀ etí odò. Ẹ lo odò míì, yẹ̀pẹ̀ etí odò méjì lẹ máa bù. Ẹ wá fòdìdì atare kan sí, ẹ jó tán pátápátá. Tẹ́ ẹ bá ti jó, ẹ wá, ẹ dá ẹbu yẹn sí méjì. Àkọ́kọ́, iṣu sísun tẹ́ ẹ sún yẹn, ẹ lọ sóríta mẹ́ta, ẹ gbẹ́ kòtò tó gba iṣu yẹn bíi pé ẹ fẹ́ sin, ẹ táṣọ funfun sínú ẹ̀. Ẹ wá da ẹ̀tù tibí, ṣé ẹ mọ̀ pé ẹ ti dẹ̀tù sí méjì, ẹ da apá kan yẹn, ẹ dà á sórí iṣu nínú aṣọ funfun. Ẹ wá, ẹ dílẹ̀ mọ́. Ẹ sọ pé òkú igi kì í rójú rúwé, òkú ọ̀pẹ kì í rójú yọmọ̀, bèbè odò méjì wọn kì í fojú kanra wọn, iṣu sísun kì í rójú ta. Ẹ ń gbọ́ mi? Èmi àti láńgbájá ká má fojú kanra wa. Bọ́jọ́ bá kan rí, ayẹ̀ á yẹ̀. Ọ̀sán pẹ̀lú òru kì í pàdé. Èmi àti láńgbájá kó má pàdé mi. Bó bá kù díẹ̀ kó dé kóòtù wá bá mi kí nǹkan ṣe é. Ẹ dílẹ̀ mọ́, ẹ porúkọ ẹ̀ sí, ẹ dílẹ̀ mọ́. Ẹ wá mú èkejì, ẹ pò mọ́ṣẹ́, á
àárọ̀ ọjọ́ tẹ́ ń lọ sí kóòtù yẹn ẹ fi wẹ̀ pẹ̀lú gbólóhùn tí mo sọ ohun. Bàbá, màámi, bó ti wù kó sọ pé kó lérí tó, àárọ̀ ọjọ́ ẹ̀ tó bá ti múra tán pé òun lọ kóòtù, òun bọ̀ wá, nǹkan á ṣe lọ́nà àbí kí nǹkan ṣe láàárọ̀ ọjọ́ náà, kò ní délé ẹjọ́ náà, kò ní débẹ̀. Ayẹ̀ nǹkan gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí. Gbogbo ìgbà tí wọ́n bá ń pe ẹjọ́ ní kẹ́ ẹ máa lò, kò ní yọjú títí wọ́n á fi da ẹjọ́ nù, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ má gbàgbé bí mo yẹn ń sọ fún yín, ẹ like, ẹ share, ẹ comment, ẹ like, ẹ comment, ẹ share, ẹ follow mi, ẹ subscribe to my YouTube. Eléyìí ni a fi ń dẹjọ́ nù, ó dájú, ó confam. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ire o.